ẹ kú kalẹ̀. Mo kí gbogbo aráalé, mo kí gbogbo aráàlú o. Èmi ọmọ àtàtà, ọmọ alálùbáríkà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àkọlé ìwà tòní náà ni àǹfààní omi. Omi làbùwẹ̀, omi làbùmú, omi làbùfọṣọ. Tárọ̀ wọn bá ń gbóná, omi la máa fi wá rẹ̀. Ẹ tún wá wo àsìkò tá a wà, àsìkò àrùn kòrónà. Wọ́n ní pé ká fọṣẹ fọwọ́ wa, tá bá tún fọṣẹ fọwọ́ wa gbọ́dọ̀ lómi. Ẹni tó bá mọ́mi lọ́tàá, irú ẹni bẹ́ẹ̀ ó ti di ọ̀tá gbogbo ilé ayé. Àǹfààní omi pọ̀ tá a lè ka tán. Tá bá fẹ́ dáná, omi ni. Àkàrà ṣíṣe, omi ni. Mọ́ínmọ́ín, omi ni. Ẹ tún wo ẹnu mi, tó ń bẹ lẹ́nu mi, omi ni. Ẹ má ja ìfomi ṣeré rárá. Àǹfààní omi pọ̀ tá a lè ka tán. Ẹ jẹ́ á wo gbogbo orílẹ̀-èdè ayé. Omi ló pọ̀ jù. Tá bá tún wo ara wa, omi ló pọ̀ jù. Ẹ tá bá tún wo òfurufú láti ojú ọ̀run, omi àárọ̀ tá à ń pè ní òjò. Ẹ wo àwọn odò, ẹ wo òkun, omi ni o. Ẹ má mómi lọ́tà rárá. Gbogbo ẹ̀yin ará, ẹ jẹ́ á mọ àǹfààní omi. Omi tó bá dọ̀tí, tá bá tún gbé kaná, a lè mú. Omi náà ni gbogbo òògùn tó ń lò ní ilé ìwòsàn. Omi náà ni. Mi ò ní sọ jù báyìí lọ. Tó bá tún dọjọ́ ní ọjọ́ rẹ̀, a tún máa sọ ọ̀rọ̀ míì nípa òwe wa. Mo ti ń lọ. Ó tún dọjọ́ ní ọjọ́ rẹ̀. Mi ò yorúkọ yín padà. Mo wí pé ẹ jẹ́ ká relé. Ilé là mí ń lọ. Àgbẹ̀ kan ò roko kò gbàgbé ilé.